e ma wo le e ma rora si agba nla aye awon irawo erenje kini n ta n pe ni awon irawo erenje ati pe kini idaju es islam lori e awon irawo erenje yo je irawo meji la kan to n be ni somo to se pe ni won fun ni awon oruko won de fun ni awon ami ta ma fi damu latara bi awon oruko awon eranko kan pe mi ni irawo malu abi irawo kinihun abi irawo akeke abi irawo akan orisirisi awon oruko na fun awon kini awon irawo yi o bere si ni gbajumo ninu awon iwe iroyin abi ni awon oju kini amohunmaworan wa abi awon inu ori intaneti o bere si ni gbajumo to ye pe ma ri nbe tan ma so fun pe kini erenje re loni o kini erenje re lose yi lomo erenje re lose yi awon nkan to ri lose yi sose yi da abose yi o ni da to ye pe awon orisirisi oro lo nko sori awon iwe iroyin to se pe ni gbugbu awon nkan wonyi won fi rinle sibe pe awon mo nti o sele lola abi nti o sele leyin ojo waju to je awon imo koko ni won fi sibe ki wa ni idaju es islam lori awon irawo wonyi ati awon ton so pa awon mo irawo re nkan bayi ni eni yo da irawo bayi lo ba waye ati bebe lo kini idaju e o pin si ona meji alakoko ohun na ni pe ko je pe adiye kun eyan alakoko ni to je pe ni ti iyen ni ebo nla abi kefere nla to se pe ni eyan ti ko ni islam ni eyan ti eyan ba ti fi le ni adiye kan be kini adiye kan yi ohun na ni pe kiyan ni adiye kan pe awon irawo yi ohun gogan lo n toka si koko fun re pe awon irawo yi o mo ti se ri ton wo pe irawo eni irawo eni awon irawo yi lo n toka si koko fun re abi kiyan ladi okan pe awon aworawo ta wi o to ni ton so npe o to ni ton so npa pe irawo yi toka si nkan bayi to je imo koko so iru eleyi ti yen ba ti fi le ni adiye kan be ti yen ladi okan pe irawo yi lo n toka si koko fun re abi pe awon aworawo o to ni ton so iru eyan bayi o ti ku ni islam o ti di kefere niyen to je ikeje kefere to tobi ki lo fa to pe ti se afeti imo koko sojo en to yato so lohun oba alakoko niyen elekeji ohun na ni ebo kekere tabi ka pe ni ewo ebo kekere abi ko kefere kekere tabi ka pe ni ewo sugbon ebo kekere yi o sese ko lo sun ni ti idi ebo nla ti o se kini ti o mu yan ko ni islam ngba wo ni eleyi o ma sele ohun na ni pe teyin o ba ni adiye okan abi teyin o ba ni adiye teyin o ba ni adiye okan pe awon irawo gogan lo n toka si koko fun re eyan ni ru adiye okan bayen sugbon eyan gba pe abi eyan adiye okan pe awon irawo yen ohun lo n se okunfa okunfa ni o je lati fi le mo in ti o sele lojo waju abi in ti o sele to je koko to se pe ni ko soju eni to to ayafi oju olorun oba teyan ba ti fi le ni adiye okan bayi pe awon irawo yen ni okunfa ebo kekere niyen abi ewo ni eyan gbodo ni radi okan be tabi ko ye pe irawo yen o eyan kan fi n se igbafe ni eyan fi n se idanwo fun awon ojo waju ko je n ti fi irawo yi ta wo yi ti awon aworawo wo yi ka fi se idanwo fun na beya o ma ba koko mu abi ko ni ba koko mu iru awon nkan bayi ewo ni abi ebo kekere ni sugbon teyin o ba sora o sese ko sun ni si idi ebo nla sugbon o ebo kekere ni ko ti mu yan ko ni islam so to fi n da julo ohun na ni pe kini keyan jina si awon aworawo abi awon imo koko ti won se kini ti won so pa awon mo.